Ìbàdàn o ọmọ lálàríyàn o Àdùnní Adé ọmọọba bàbá rẹ̀ ọba ní lágbolé Tẹ̀là nílùú Ìbàdàn. Ọmọ lálàríyàn o Adéfúnkẹ́ tí mo mọ̀ ọmọ Olowofunja tí olú nìbàdàn lólùyọ̀dé o ọmọ ọlọ́lá nìyàn. Ọba tó ó ń sọdún ó ń sọdún ó ń sọdún ó ń sọdún. Ẹ kú ọdún ọdún bá ti pé péré fún àmàwọ̀ wá o ó ń sọdún. Ọmọ Olowofunja mọ́ dàgọ̀ jọgọ̀jọ maki tí olú nílò lẹ̀ lọ́wọ́ o. Ó ń sọdún ó ń sọdún. Ọdún bá ti pé péré fún àmàwọ̀ wá o ó ń sọdún. Ìyá dáadáa Àdùnní sàkọ́ ó rẹwà púpọ̀. Adéfúnkẹ́ sàkọ́ sí wọn bùgá sí wọn déwò mọ̀ kó tún ti rọ́dún ó sàkọ́ sí wọn. Ọmọ Olúyọ̀lé ọmọ jòrò sùn ọmọ Ìbàdàn kí ní so rẹ̀ sóòsù wọ̀ ní kílẹ̀ jẹ lánàá ẹran sí kìíní kílẹ̀ fi jókòó kù sí sí àní Àdùnní Adé rọra máa jó. Àdùkẹ́ jàǹtà mo tún dé mo tún ti gbórin ẹ̀sà mi dé agbọ́mọlé lọ agbọ́dà mi ẹnu lónìí mo kọ́kọ́ rí bá fọlọ́hún ọba kọ́dà yọ ọba ṣẹ̀dá ọ̀run Olódùmarè ọba tẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé ọba mò ní ọba màná o ọba lọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí yọmọ rẹ̀ lọ́fìn mo lóhun ló bá wà dá Adéfúnkẹ́ sí Àdùnní Adé ọmọọba bàbá rẹ̀ ọba níṣe aládùn ní dákun mọ́mọ́ bínú pé mo bá ọ lóye mo pe ọ lórúkọ orúkọ láǹpọ̀ ọba ládéládé ilé àpè lóye nílé bàbá tó bí ọlọ́mọ òkú ọdún òkú yèdúnbò lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe adára lẹ́wà obìnrin abiyamọ takuntakun tí ń ṣiṣẹ́ àákín àní jẹ́jẹ́ mo wà nínú ilé mọ̀mọ́ mi lágo mi bá dò ọmọ rẹ kọ́líìsì ló pè mí sórí aago Ọládùnkẹ́ mọ̀ bọ̀ wá bá mi kẹ́yà mi ọjọ́ rírí jẹ ọjọ́ àìrí jẹ ọjọ́ rírí mu ọjọ́ àìrí mu ọlọ́jọ́ kéré pẹ̀bí sùn ló pọ̀ abiyamọ tòótọ́ níyà mi Àdùnní Adé ọlọ́ṣẹ́kù pọ̀ lọ́rọ̀ ọmọ ó ra wọn relé ìwé ọlọ́tí wálé lọ́dún kan lónìí o ó ní kó gbó láyé kó tọ́ láyé ọlọ́wọ́ ní fọdúnwé yìí ṣàṣemọ́ ẹni ẹlẹ́ni ò ní jèrè yìí ṣe ọwọ́ rẹ̀ Adéfúnkẹ́ o ọmọ pásítọ̀ Michael Abíọ́dún ọmọ Dickness Felicia Abíọ́dún ìgbà yín tó dùn yí Ọlọ́run ò ní jẹ́ tán ayé ò nídìí ọkúrò nídìí ẹrù rẹ iṣẹ́ rẹ̀ ò nídìí iṣẹ́ mọ́ ọ lọ́wọ́ wọ́n mọ̀ sí àpárí ó sì mọ̀ ká wọ́n mọ̀ lọ́rẹ̀ wọ́n mọ̀ bọ̀ ọ̀rẹ́ adáradélẹ̀ mọ́kú síbi ìkàbà sọ́sẹ̀ dédé ara owó mama Victor mama Collins mama Eniola kò sí bó bá ti máa pẹ́ nílé ayé tó dúró ní ríbire lójó owó rí Adéfúnkẹ́ Àdùnní Adé ọmọọba mo forí balẹ̀ níwájú rẹ̀ ó dìde àwọn bàbá rẹ̀ ó dàgbọ́lé Tẹ̀là lágbọ̀ngbọ̀n nílùú Ìbàdàn orí òkò ní gbùngbùngbùn kó mọ̀ níbi tó ti wọ́ wá o Àdùnní Adé o ọmọọba ni ó o ọmọọlá ni ó o ọmọọba Tẹ̀là lóde Ọ̀yọ́ létí ń bẹ nílùú Ìbàdàn kíṣu ọmọ bá parun làgbé èlébù kọ́bọ̀ ọmọ bá parun làwẹ̀rẹ̀ bí Tẹ̀là ọmọ Tẹ̀là ọmọ Àwẹ̀rò Ọ̀yọ́ di méjì ọmọ Tẹ̀là ọmọ Olowofunja tí olú ọmọ àkìtìkìtì àbàjá ọmọ àbàjá pọ́ kí a máa dùn lẹ́ẹ̀kẹ́ wọn Adéfúnkẹ́ mọ̀ gbóríkì àwọn bàbá rẹ̀ bí ti yapa lọ orí adé ọmọ bá Tẹ̀là ọmọ erin gbókùn yìnbọn dẹ ká tó rẹ̀yìn bú àgùnwà àdọ̀ wọn gógó ká tó rí bàbá rẹ̀ ọmọ bá Tẹ̀là ó di ìkànnì kése Àdùnní Adé ńgbà tí ń rí ọ̀fìn o ẹ̀rù bá mi ọmọ lọ́wọ́ lọ́dún bí iye
wẹ̀ nínú ọ̀la o. Adéfúnkẹ́ ò ní ṣe bí ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ọmọ bá tẹ̀ là lóde Ọ̀yọ́ lé. Ikú ẹ̀rín mímọ́ wá ògo. Àjíṣọlá ọmọ àjò wúyọkọ lẹ́nu. Oko ọmọ mẹ́wé máa gbà. Olówó ni wọ́n o. Ọmọọba ni wọ́n. Olówó ni wọ́n o. Ọmọọba ni wọ́n. Àdúnní Adé ọmọ Olowofunja olówó ni wọ́n. Adéfúnkẹ́ súnsúnmọ́ nítorí làámọ̀ sí ẹni. Èèyàn kan kì í gbókèrè kó má dùn ọbẹ̀ láéláé. Ọjà gbẹ́bẹ́rẹ́ ní kámọ́rẹ́ ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn ń mẹ́rù ẹrù rẹ̀ ń mẹ́rù ọmọ ẹrù wọn lójó ogun. Ọmọ gbọ́ sásá ogun mọ̀mọ́ sásẹ̀ túndé. Àdúnní Adé o ọmọ gbọ́ yẹ̀yẹ̀ ogun mọ̀mọ́ ya. Òkè gbúlùtù gbọ́tẹ́ tí mọ̀ sábàrí o. Ìgbó sùúrù tí bàbá yín tí bò lógun. Ológo ní kàrẹ́ àsábàrí oníkọ̀ọ̀jà. Ìjọba níjọ́ jájọ́ ránṣẹ́ pọ̀ sábàrí níjọba níjọ́ èrè jájọ́ ránṣẹ́ pọ̀ ológun. Àgbò dúdú ni bàbá yín fi bọ̀ sábàrí ewúrẹ́ dúdú ni bàbá yín tí bò lógun. Mo ní Ìbàdàn lù òkun mọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn lù Bíkúnlé alágbàlá jáyàjáyà. Àgbàlá Bíkúnlé ti tó kòkò ó sáré àgbàlá bàbá rẹ̀ jókòó ẹlòmíì lọ. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọn sáfì ìlàfìlà. Ìlú Látọ́sà Ààrẹ Ọ̀nà Kakanfò. Adéfúnkẹ́ mọ̀ ń gbóríjà àwọn bàbá rẹ̀. Ìlú Ọ̀jọ́ Olúkù lóye òjò sílé ọmọ àdìyẹ dàgbà. Ìbàdàn kúrè bèrè kó tó wọ̀ kó mọ̀ bá sá kíjokíjo. Mo ní Ìbàdàn gbó nílé ó gbàjòjì. Omi ẹlẹ́yẹ lẹ́ni ìtẹ̀rù tọmọ láyé pọ́mú. Àṣèjì rẹ̀ lómi abúmúbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Àkíwá wálé ayé ká mọ̀ lárùn kankan lára ìjà gbòòrò láàrùn Ìbàdàn. Ọmọ Olúyọ̀lé ìlú olóye tí ó rújú. Ìbàdàn ló olóye tí ó díje. Bẹ́yìn ó bàbá yín délé Olúgbòde kò ní mú mi elégún. Ará Àgòdì ló lómi àfúrúrú. Ará Pápá ló lómi òkun lọ́ọ̀sà. Ará Ayẹ́yẹ́wò lódò kan gẹ́gẹ́ lómi tí wọ́n pọ́n mú. Ará Ìbàdàn ló lágbádá gbùdù omi. Ibi ogun ti gbé bẹ̀rẹ̀ ni wọ́n ń pè ní bẹ̀rẹ̀. Ibi ogun ti gbé dìjà lódìbò dìjà ọjà. Àdúnní Adé o ibi ogun parí sí lápẹ́ lógun pa. Òkàrẹ́ láyé ọmọ rọ́lọ́wọ́. Irú wàgìrì wà láì dórí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn ọmọ àjòrò sùn. Tí wọ́n bá mèrè yín ní Ìbàdàn wọn nílé máa wàdá yín. Bí wọ́n bá bà wàdá yín wọn nílé máa yín nìke. Èèyàn tó bá máa yín nìke nílé àrólówó. Àdúnní Adé kò nílé máa yín ní padà ọmọ àgbọ̀ sásá ogun tí ò ní sá. Adéfúnkẹ́ o àjúwèjúwe ẹlẹ́ ò mọ́ lẹ́wà. Ọmọ àrólówó àjúwèjúwe ẹlẹ́ ò mọ́ lẹ́wà. Ọmọlá ọmọ Adé agbolé tẹ̀lá nìbàdàn. Àjúwèjúwe ẹlẹ́ ò mọ́ lẹ́wà. Àdúnní Adé orí mi dára Ìbàdàn wọ́n bí mi òwe o. Orí mi dára Ìbàdàn wọ́n bí mi òwe o. Ìlú ọlọ́lá ní Ìbàdàn. Ìlú olóye ti wà ní. Orí mi dára Ìbàdàn wọ́n bí mi òwe o. Ọlọ́jọ́ bí ọmọ rẹ̀ ló rán mi débi o. Ó ní ìwà mọ́ kábí àmọ́ bọ̀ já gbọ́rọ̀gbọ́rọ̀. Ẹlẹ́yinjú àánú tó ṣe kẹ́ àwọn tó rí àwọn. Adéfúnkẹ́ ojúrò ní rárẹ̀ lójú òwò rí. Wàá fẹ̀yìntì jẹ́ wọn mú. Kọ́lísì ọmọ rẹ̀ ló rán mi débi o. Mo jí sí ó rán mi. Àdùkẹ́ Chanta lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ̀ọ́nù. Adéfúnkẹ́ ọmọọba Àdúnní Adé àṣeyí sáà mọ́